Ní ìgbà kan rí, ní abúlé kan tó kún fún àlàáfíà, àwọn ọ̀rẹ́ méjì kan wà níbẹ̀ tí orúkọ wọn ń jẹ́ Túndé àti Fẹ́mi. Wọ́n sì ti mọ ara wọn láti ìgbà èwe wá. Wọ́n a máa rẹ́rìn-ín papọ̀, wọ́n a máa ṣiṣẹ́ papọ̀, wọ́n a sì máa sọ àṣírí olúkúlùkù fún ara wọn. Gbogbo àwọn èèyàn tó wà nínú abúlé náà ni wọ́n fẹ́ràn ọ̀rẹ́ wọn nítorí ó dàbí ọ̀rẹ́ tí kò lè túká. Nínú oòrùn kẹ́ríkẹ́rí ní ọjọ́ kan, òun ni Túndé wá sí ọ̀dọ̀ Fẹ́mi pẹ̀lú ẹ̀rín ńlá lẹ́nu. Túndé sọ pé, "Fẹ́mi, mo dẹ̀ ní àbá kan, àbí ká máa ṣe òwò papọ̀. A lè máa ta èso ní ọjà. Èmi ó máa mú èso wá, ìwọ sì máa bá mi tà á." Inú Fẹ́mi dùn púpọ̀, ó sì dá lóhùn pé, "Túndé, àbá yìí náà sì dá o. A dẹ̀ tún lè máa pa owó papọ̀. A lè fi máa ran àwọn mọ̀lẹ́bí wa lọ́wọ́." Fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, àwọn ọ̀rẹ́ méjì náà ṣiṣẹ́ takuntakun. Wọ́n máa ń dìde ní òwúrọ̀ kùtùkùtù, wọ́n á gbé apẹ̀rẹ̀ ọsàn, máńgòrò àti ọ̀gẹ̀dẹ̀, wọ́n á sì lọ sí ọjà, wọ́n á lọ tà á. Àwọn ènìyàn fẹ́ràn èso wọn púpọ̀, òwò wọn sì gbòòrò kíákíá. Gbogbo ènìyàn rò pé ọ̀rẹ́ pípẹ́ ni ọ̀rẹ́ wọn á já sí, ṣùgbọ́n kò sí ohun gbogbo tí ó rọrùn gẹ́gẹ́ bí ó ti rí. Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, Túndé padà sílé pẹ̀lú àárẹ̀. Fẹ́mi ti wà nílé tẹ́lẹ̀, ó jókòó jẹ́ lábẹ́ igi máńgòrò ńlá kan. Túndé kíyèsí pé ojú Fẹ́mi kọ́rẹ́ lọ́wọ́. Ó sì bi í léèrè pé, "Kí ni ń dààmú ọ̀rẹ́ mi?" Túndé béèrè. Fẹ́mi kò dáhùn lójú ẹsẹ̀. Ó kàn bójú wọlẹ̀, ó sì sọ pé, "Kò sí nǹkan kan, mo wà dáadáa." Ṣùgbọ́n Túndé rí i pé Fẹ́mi kò wà dáadáa. Ohun kan wà tí ó pamọ́ sí ojú rẹ̀. Ní alẹ́ ọjọ́ náà, Túndé kò lè sùn. Ó ń ronú nípa ọ̀rẹ́ wọn. Ó rántí gbogbo ìgbà dáadáa àti gbogbo àṣírí tí àwọn ti jọ pín. Ṣùgbọ́n ohùn kékeré kan kùn sí etí rẹ̀ pé, "Ǹjẹ́ nǹkan ò ti bàjẹ́ bí?" Ó gbọ̀n orí rẹ̀. "Rárá, ọ̀rẹ́ mi ni Fẹ́mi, kò sí nǹkan kan tí ó lè bàjẹ́," ni ó sọ fún ara rẹ̀. Ṣùgbọ́n Túndé kò mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìṣòro ni èyí. Irúgbìn owú kékeré kan ti bẹ̀rẹ̀ sí ní hù bí wọn kò tilẹ̀ mọ̀. Ní báyìí, àwọn ọ̀rẹ́ méjèèjì lọ sùn, láì mọ̀ pé ìgbà náà ni àlàáfíà inú abúlé wọn yóò kọjú sí àdánwò tí yóò dán ìgbẹ́kẹ̀lé wọn wò. Ìtàn ọ̀rẹ́ àti ìdàlẹ̀ yóò bẹ̀rẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ẹ tẹ̀lé wa fún ìtẹ̀síwájú ìtàn yìí fún apá kejì. Ẹ ṣé gan ni.